Mátíù orí 3. Ní ijọ́ wọn ni Jòhánù Báptísì wá, ó ń wàásù ní ìlú Jùdíà. Ó sì wí pé, ẹ ronúpìwàdà nítorí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Nítorí èyí ni ẹni tí wòlíì Àsáyà ń sọ ọ̀rọ̀ rẹ̀ wípé, ohùn ẹnìkan tí ń kígbe ní ijù, ẹ tún ọ̀nà Olúwa ṣe, ẹ ṣe ojú ọ̀nà rẹ̀ tọ́. Aṣọ Jòhánù náà sì jẹ́ ti irun ìbákasíà, ó sì di àmùrè àwọ̀ sí ẹ̀gbẹ́ rẹ̀. Oúnjẹ rẹ̀ ní eṣú àti oyin igàn. Ẹsẹ̀ 5. Nígbà náà ni àwọn ará Jerúsálẹ́mù àti gbogbo Jùdíà àti gbogbo ẹkùn apá Jọ́dánì yíká jáde tọ̀ wá. A sì ń baptisi wọn lọ́dọ̀ rẹ̀ ní odò Jọ́dánì. Wọ́n ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Ṣùgbọ́n nígbà tí ó rí ọ̀pọ̀ àwọn Farisí àti Sadusí wá sí baptisimu rẹ̀, ó wí fún wọn pé, ẹ̀yin ọmọ paramọ́lẹ̀, ẹni ó kìlọ̀ fún yín láti sá kúrò nínú ìbínú tí ń bọ̀. Nítorí náà ẹ sọ èso tí ó yẹ fún ìrònú pìwàdà. Kí ẹ má sì ṣe rò nínú ara yín wípé àwa ní Abraham ní baba. Kí èmi wí fún yín, Ọlọ́run lè yọ ọmọ jáde láti inú òkúta wọ̀nyí wá fún Abraham. Ẹsẹ̀ 10. Àti nísinsìnyí pẹ̀lú àti fi àkélé gbòǹgbò igi náà. Torí náà gbogbo igi tí kò bá so èso rere, a ó ké lulẹ̀, a ó sì wọ́ jù sínú iná. Lóòótọ́ ni èmi ń fi omi baptisi yín fún ìrònúpìwàdà, ṣùgbọ́n ẹnìkan tí ó pọ̀ jù mí lọ ń bọ̀ lẹ́yìn mi, bàtà ẹni tí èmi kò tó gbé. Òun ni yóò fi ẹ̀mí mímọ́ àti iná baptisi yín. Ẹni tí àtẹ rẹ̀ ń bẹ ní ọwọ́ rẹ̀ yóò sì gba ilẹ̀ ìpakà rẹ̀ mọ́ tòótọ́, yóò sì kó àlìkámà rẹ̀ sínú abà, ṣùgbọ́n ìyẹ̀gbò ni yóò fi ná àjókù sùn. Ìgbà náà ni Jésù ti Gálílì wá sí Jọ́dánì sọ́dọ̀ Jòhánù láti baptisi lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n Jòhánù kọ̀ fún wípé, èmi ni àbá baptisi lọ́dọ̀ rẹ̀, ìwọ sì tọ̀ mí wá. Ẹsẹ̀ 15. Jésù ti dáhùn, ó wí fún un pé, jọ̀wọ́ rẹ bẹ́ẹ̀ náà, nítorí bẹ́ẹ̀ ni ó yẹ fún wa láti mú gbogbo òdodo ṣẹ. Bẹ́ẹ̀ ni ó jọ̀wọ́ rẹ̀. Nígbà tí a sì baptisi Jésù tán, ó jáde lẹ́sẹ̀ kan náà láti inú omi wá. Sì wò, ọ̀run ṣí sílẹ̀ fún, ó sì rí ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ bí àdàbà, ó sì balẹ̀. 17. Sì kíyèsí, ohùn kan láti ọ̀run wá wípé, èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Àmín. Mm-hmm.